yìn olóògùn ọba àmì Èdùmàrè mímọ́ nínú ayé ẹ̀gbọ́n wa bàbá wa fi ọdún ọmọ tí wà fún. À ń gbé ọgẹ Ẹlẹ́dùmarè ọmọ ogun agbẹ́bàjáde ní ọba tí gbogbo ayé wá kiri. Ìmọ̀ ńlá ní arógun má ti dì ọba àmì arógun má sojo. Jáàmù yẹn jù ló jẹ́ mímọ́ mú ọlá adúsọ́ kristi àpáta ilẹ̀ mìíràn jẹ́ rèé ti wá. Nítorí ẹ̀gbọ́n wa bàbá wa ọlọ́jọ́ òbí òbí ọmọ tí ọ̀gbun ni mò ń ké sí. Olódìlé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọba àti Èdùmàrè ló dé sínú ìdílé tí ọ̀gbun ọmọ ọba ní ẹgbà bẹ́ẹ̀. Ọmọ rẹ̀ sàdúdúlẹ̀ tó gbọ́ làbúrò lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ bọ́lí òfurufú níyàmọ̀dé lára. Ọmọ fèrèsépọ̀ wo fèrèsépọ̀ níbi rẹ̀ sàdú. Ọmọ rẹ̀ sàdúdúlẹ̀ tó gbọ́ làbúrò ní. Ọmọ tí wọ́n dúdúlé ọmọ fúnfún pa. Àjèjì ará rẹ̀ sà. Ọmọ sàn láàrin ajẹ́nimú ní kẹ́kọ̀rọ̀. Àjèjì ọmọ ará rẹ̀ sà. Ọmọ fún lójú yẹ sí. Ọmọ máa fún lọ́lẹ̀ bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ wọn ò ní kọ́ níwèé sí. Ìwé ẹsẹ̀ náà kò délé bàbá tó bí lọ́mọ tó bí kò lọ́ba tí mo bá délé. Wọ́n ṣe káàbíyèsí kórí ayé. Wọ́n ní mo tún bá níwèé pèpè. Wọ́n ti sọ́ba níwèé pèpà. Àwọn bàbá ìlú ọba pa. Wọ́n àjẹ́ tí kí sọ́ba ọba ẹgbẹ́. Wọ́n lè bàbá lè tẹ̀sí lójú wọn. Nítorí ọdún ọmọ ọba kọ́ ọba rẹ̀ sà. Ọmọ sọ̀rọ̀ láàrin ajẹ́kúndé kọ́kọ́rọ́. Ọmọ òkú ọ̀tọ̀tọ̀. Lọ́sọ̀rọ̀ rẹ̀ sà. Ọmọ akọ́kẹ́wọ́ méjì. Ẹ̀fí ìkùlẹ̀ lẹ́wọ́ méjì. Márùn yòókù kì í sọ̀rọ̀ lórí ilé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ fún ọlọ́wọ̀ ọ̀dí tẹ́lẹ̀. Ẹ̀yin lọ́mọ fún ọlẹ́yìn ní. Ọmọ fún oníkiri. Ọmọ ọ̀rọ̀ fún mi lẹ́kọ̀ọ́. Ọmọ ẹ̀kọ́ ní. Ọmọ bọ́ọ̀lù òfurufú ní yàmọ̀tẹ́ lára. Àlọ́ ọmọ fèrèsépọ̀. Mo fèrèsépọ̀ níbi rẹ̀ sàdú. Àkọ́kọ́ bí lẹ́nu bá kọ́ gbogbo. Nínú ayé bàbá àwọn ọmọ àti ènìyàn. Lọ́dà yìí ti lọ́jọ́ òru. Ọlọ́jọ́ òde òde. Ẹni ó dé sí. À ń pè lọ́ba dání. Ọba akọ́ni. Ọba lóbi. Ọba akọ́ni. Ọba akọ́ni. Ọba akọ́ni. Òkè fàásọ̀rọ̀ ìdìbò jẹ́. Ọba tí ló bala bala á máa wọlé. Ọba tí ló bala lè ọba. Ẹlẹ́rìí ọ̀gbọ̀n ògbó ni. Ẹni sọ pé bí wọ́n lọ́ba tó ti gbogbo ayé pátá gbogbo. Ojú ó sórí kí sàpáta. Lọ́gbọ̀n rẹ̀ ọlọ́run ìdí jẹ́. Ọba tó jẹ́ sí. Lọ́pọ̀ ẹ̀ mọ́tò tó òde ni.